Gbogbo ọmọ káàárọ̀ oòjíire o, ẹ wá gbóríkì Èkó. Gbogbo ọmọ bíbí ìlú Èkó pátápátá, ẹ wá gbóríkì ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Èkó akéte ìlú ọgbọ́n o, Èkó àrómisálẹ̀ gbẹlẹ̀gbẹlẹ̀gbẹlẹ̀gbẹ, Èkó ìlú òkun àgbàlúgbú omi. Ta ló sọ pé ẹ lómi l'Èkó o? Ẹbí wọn pé ta ló làbàtà bútú bá bomi kómi? Ta ló sọ pé ẹ lómi l'Èkó o? Ẹbí wọn pé ta ló làbàtà bútú bá bodò kodò? Èkó àrómisálẹ̀ gbẹlẹ̀gbẹ, Èkó àrósẹsẹ máa já, Èkó àdèlé o, níbi àgéré tí ń sáré jènìyàn ẹlẹ́sẹ̀ méjì lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹni bá lè kó bí ò bá gbọ́n, bónítọ̀hún rèlú òyìnbó kò ní gbọ́n mọ́. Èkó àrómisálẹ̀ gbẹlẹ̀gbẹ, afẹ́fẹ́ tó nípọn ń bẹ ní bèbí ọ̀sà. Èkó ọ̀sà ni ó ṣe, má ṣe ti Kútèrè. Kútèrè ń gborí, òòṣà ń gbòbì. Kútèrè ń gborí, òòṣà ń gbòbì nílé bàbá tó bí yín lọ́mọ. Ṣé bẹ́yìn lọ́mọ afíjú wọjà wọn rìn gbẹ́ndẹ́gẹ́, ọ̀bùn wọjà wọn gbá síọ̀síọ̀síọ̀síọ̀síọ̀. Èkó akéte àrómisálẹ̀ gbẹlẹ̀gbẹ.